Yinka Ayefele Olúwa tó dá ọdún náà wá sí ayé ní orúkọ Jésù Kristi ló gbà ọ́ nínú ìpọ́njú mẹ́fà ẹ̀ṣẹ̀ àgbè àmì nínú méje ibi kan kì ó bá ọ ẹ̀ṣẹ̀ àgbè lára nínú ìrìnà yóò gbà lọ́wọ́ ikú àti nínú ogun yóò gbà lọ́wọ́ idà. Yinka Ayefele a ó pa ọmọ kúrò lọ́wọ́ iná ahọ́n bẹ́ẹ̀ ni ìwọ kì ó bẹ̀rù ìparun nígbà tí ó bá dé ẹ̀rín ìparun àti ti ìyàn ni ìwọ yóò rí ẹ̀ṣọ́ dára nítorí pé ìwọ bá òkúta ìgbẹ́rù rẹ̀ àwọn ẹranko ìgbẹ́ yóò wà pẹ̀lú rẹ̀ ní àlàáfíà ìwọ yóò sì mọ̀ pé àlàáfíà ni ìgbéyìí ní ìdókòwò rẹ̀ wà ìwọ ó sì máa ṣe ìbẹ̀rù ìdókòwò rẹ̀ ìwọ kì yóò sì sẹ́ ìwọ ó sì mọ̀ pẹ̀lú pé irú ọmọ rẹ̀ yóò pọ̀ àti àwọn ọmọ rẹ yóò rí bí koríko ìgbẹ́. Ìwọ wọ ìsà òkú rẹ lọ ní ògbólógbòó ọjọ́ bí àpò ọkà tí ó gbó tí a sì kó ní ìgbà ìkórè rẹ̀. Kíyèsí àwa ti wádìí rẹ̀ bẹ́ẹ̀ ni ó rí gbàgbọ́ kí o sì mọ̀ pé fún Shout hallelujah. You want to sing a song before I round up? Please take your song and sing. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.